sori gbogbo wo to je oni ise owo yen to ma gba ise gba ku gba mura si to je pe ti ise ba ti yo owo nje bayi o gba nti e ni o ba wa pari ise tan ko je pe second day o to ti ma gba awon onje kakiri adugbo mura si ma gba ise gba ku gba agba fe de so ran ti pe ise to nse ko ni pension won si gba gratuity to ra en lokudo waste time ara e awon osise ijoba tawon ba retire won retire sori pension ti won won je dojo oku o gba gratuity onise owo ko si kankan to gba in to ba ti se na lo se so mo gba ise ti o pe kakiri to je pe ti se ba lati yo owo onje on lo niyan ojojumo lo fin sise bi ago ko si savings mo ra si mo gba we den wa ran o leti nkankan onise owo to ba ti clock 50 bayi on retire automatically niyan won ni pe o sise mo ko se n tin pe agbalagba sise awon customer yen won igbese farugbo